Ijebu youth, he begged me with 3.5 mil, bro. Wọ́n ní pé àwọn nǹkan industry wọ́n jẹ̀dẹ̀ pé mo lóyà ṣé kébí máa pa àwọn family mi ní aláyé 5 million yẹn o wọ́n wá tẹ 3.5 wọ́n wá tẹ 1.5 balance kí tó ṣe fídíò wọ́n mo ṣe fídíò 10 fídíò. God bless you. Hey, DJ Lawi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn superstar tó ṣe fídíò fún mi. Say I'm coming here. They are all superstar. Everybody now, star. Gbogbo wa ni star. I appreciate those who appreciate me. I love those who love me. I hate those who hate me. Hey, ni sorry. All the people wey no hey, calm down, gbàgbé. Fire will go fire. Ẹni tí ó di sọ yìí from January to December. Wá kílẹ̀ tó gbá mi. Ẹ fún mọ́rò. Ipò gbá mi ní ọ̀pá. Fún lówó. Àìsí. Wá na ẹ̀rẹ́fù. No worry. No be poli na ẹ̀rẹ́fù. God bless you, DJ Lawi. Na Ijebu youth money come here o. Ẹ wò látàárọ̀ tó bá ti ń ṣe jìkan tó fowó sẹ́mi lọ́wọ́. Jìkan lọ́sẹ̀ kan, jìkan my brother no fight you. You are a groom. Ẹ̀yin àbú ibẹ̀. Owó ẹ̀ lónìí rẹ̀. Ẹ̀yin ìfẹ́ lè ní Ìjẹ̀bú.